alhamdulillahi alladhi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ ọba mi Elédùà, ọba mi tó pa wá lánàá tó tún fi àánú rẹ̀ jí wa sáyé ní àárọ̀ tèní. Ọlọ́run ọba yìí náà la dúpẹ́ fún torí ọ̀pọ̀ lájọ sùn ní alẹ́ àná tí wọn ò láǹfààní àti jí sáyé ní àárọ̀ tèní. Àwa ò fi yọ̀ wọ́n, a fi ń dúpẹ́ tiwa fún Ọlọ́run ọba ni. Mo kí gbogbo ohun ìfẹ́ sọ mí dáfọ̀nsán káàkiri àgbáyé, a kú bí ojú ọjọ́ ṣe rí, a kú ojúmọ́ ire ojúmọ́ dùnnú, àsìkò palẹ̀mọ́ oṣù àwẹ̀ rọ́mọdọ́nà yóò máa bá wa láyọ̀. Nínú gbèríko kan ni mo jí sí lọ́jọ́ tèní, ẹ̀yin náà ti ń wò mí báyìí. Èní tí ń ṣe ọjọ́ 16 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí. Àyájọ́ ìní gangan ni àyájọ́ ọjọ́ bí ìyá wa, ìyá alálùbáríkà, ìyá onínúure, ìyá oníwàre, ìyá aláàánú mi, ìyá aládùúrótì mi, ìyá olùtọ́sọ́nà mi, ìyá wa Elhaja Rihanatu Fẹ́lẹ́lẹ̀, ìyá Fáwọ́. Mo kí yín lọ́jọ́ tèní pé ẹ kú oríire ọjọ́ tèní. Happy birthday to you. Mo fi afẹ́fẹ́ tí ń fẹ́ nínú gbèríko yìí mo fi ṣàdúrà fún yín lọ́jọ́ tèní. Ọmọ aráyé ò ní fẹ́ àbìlù burúkú sí yín tọmọtọmọ. Àlùbáríkà tí ń bẹ nínú gbèríko yìí mo fi tọrọ fún yín lọ́jọ́ tèní. Àlùbáríkà ara yín kò ní wọ̀ mí. Ẹ mọ̀ lé sí lówó, ẹ mọ̀ lé sí lọ́lá, ẹ mọ̀ lé sí láyọ̀ pẹ̀lú àṣẹ tọlọ́run ọba. Ẹ bá ń ṣàmì àdúrà. Mo kí yín pé ìgbà ọdún kan ni o. Happy birthday to you. Ọlọ́run máa yọ̀wọ́ lọ́rọ̀ mi, Ọlọ́run máa padà lẹ́yìn mi, Ọlọ́run dákun má fi tìǹà mi, yá Rọ́bì máa fàdánwò kàn mí o. Ọmọ Òkòrè ṣègbéra ńlẹ̀ ó dìde dìde dìde. Òkòrè ṣègbéra ńlẹ̀ ó dìde dìde dìde. Ìwọ ló lè ní, ìwọ ló lọ́sẹ̀ yìí, ìwọ ló lóṣù yìí, ìwọ ló lọ́dún yìí o. Òkòrè ṣègbéra ńlẹ̀ ó dìde dìde dìde. Ojúmọ́ ire mọ́ lẹ́ni Ọlọ́run ọba mi mo dúpẹ́ o ṣeun, ọba tó pa mí lánà tó ṣe ìtújí mi. Ọ̀pọ̀ ló sùúrù ẹ̀ ọ̀run ni wọ́n jí sí. Ébà Saoty Abiodun mo mélé yìí lóore ọba mi oníbọ̀ rẹ̀. Ànábì kọ́ wá pẹ́ ní ìbámu ọ̀pẹ́ dá. Òní ó gbà mí Ọlọ́run mo dúpẹ́. Jọ́ lékún ọ̀rẹ́ mi mò ń dúpẹ́, lékún ọ̀rẹ́ mi mò ń dúpẹ́. Ọlọ́run ọba sọ̀rọ̀ máma yẹ ń lékún ọ̀rẹ́ mi mò ń dúpẹ́. Lékún ọ̀rẹ́ mi mò ń jọ lọ. Sọ̀rọ̀ máma yẹ ń lékún ọ̀rẹ́ mi mò ń dúpẹ́. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ló lọ pẹ́, ẹrú tó bá mọ núrò ní dúpẹ́. Ọmọdé ọjọ́ mọ̀ tí ń dàgbà rè, àṣẹ òròmọdìẹ tí ó bá kọ lágbà, àṣà ò ní gbè. Ìyá wa Elhaja Rihanatu Fẹ́lẹ́lẹ̀, ìyá Fáwọ́, ọdún orí rẹ tún lẹ́kan sí lọ́jọ́ tèní. Happy birthday to you. Àyìndé ọ̀pẹ ló yẹ kẹrù ó dá o. Ọ̀pẹ ló yẹ kẹrù ó dá. Olùdàgbàre ọmọdé ọjọ́ ń dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà a sì ní òǹtọ́ ní láyé. Ìyá wa ìyá Fáwọ́, ìyá onínúure tó tún níwàre, màmá onímàmá tí ń tọ́jú ọmọ lọ́mọ. Àní ọlá tó ní ò tí tó yóò tún mọ pọ̀ sí i ni. Iyì tó ní ò tí tó yóò tún mọ pọ̀ sí i ni. Ẹ̀mí tó ní ò tí gùn tó yóò tún mọ gùn sí i ni. Torí pé ìran gúnugún kan kì í kú léwe. Ó dàgbà, ó dògbò, ó fọwọ́ páwú, ó fẹ́rìgì jóbì. Ó yá ijó ọpẹ́ rẹ̀ dà. Ọlọ́jọ́ ìbí ìjọ pẹ́ rẹ̀ dà o. Àbí mọ́jọ́jọ́. Mọ́jọ́jọ́ kẹ̀ má jẹ́ kí n gbọ́. Májò jẹlẹ́kẹ́. Má jẹ́ kó lè, má jẹ́ kó lè ní mẹ́. Ní ọdọọdún làró rógbó, ọdọọdún làrá òòsà, ọdọọdún làrá ọmọ obì lórí àtẹ. Ìyá wa Elhaja Rihanatu Fẹ́lẹ́lẹ̀, ìyá Fáwọ́, olùbàṣírí tó fẹ́ràn mẹ̀kúnnù, olùpèsè fẹ́ni tí ò ní. Ó yá jẹ́ ń kí ẹ délé bàbá tó bí ẹ lọ́mọ. Òkòrè sẹ́ni ẹ̀,
ẹ̀yin lọmọ wòrérà kó má bàa rà gbákígbá ìgbàkígbá ni kété ń sò. òkòrè sí ọmọ wòrérà kó má bàa rẹ́rúkẹ́rú ẹ̀rúkẹ́rú àbílàlà lẹ́nu. òkòrè sí ọmọ ẹjọ́wú yọkọ lẹ́nu. òkòrè sí ọmọ afẹ́rú ṣàna ìyàwó. òkòrè sí ọmọ afọwọ́ ìlárẹ̀rú. òkòrè sí ọmọ afọwọ́ ìgànyáwó fà. òkò jẹ́ mi ńlẹ̀ mi ò bá tẹni wá. ohun tí mo bá wá ju tẹni lọ. ẹ̀yin lọmọ onírèsè. onírèsè bá kọ̀ tí ò fi gbá mọ́. èyí tó ti fi sílẹ̀ kò ní parun láyéláyé fún àbàdà. ó yá ijó ọpẹ́ rẹ dà. olóko ló bínú olóko adé orí ọ̀gbìn. olóko ló bínú olóko adé orí ọ̀gbìn. olóko ló bínú olóko adé orí ọ̀gbìn. jẹ́kọ́ máa bú ẹ o èébú oṣù. ìyàwó ẹlẹ́jà Rihanatu Fẹ́lẹ́lẹ̀ ìyá fọ́ òkòrèsè ó yá tẹ́wọ́ kó gbàdúrà mi lọ́jọ́ tèmi. ọdọọdún ló mọ bẹ bí bẹbẹ ọdọọdún ló mọ wà bí ẹwà àfàìlà ọjọ́ bọ́jọ́bọ́là kó mọ là sówó bọ́jọ́bọ́là kó mọ là sọ́mọ bọ́jọ́bọ́là kó mọ là sáìkú baálẹ̀ ọ̀rọ̀ gbogbo ọmọ tó tara rẹ jáde. wọ́n yè wọ́n yenú wọ́n yàn wọ́n yanjú wọ́n là wọ́n lanu kedere. iṣu ọmọ yóò jiná fún ẹjẹ́ o. Happy birthday to you. ọlọ́jọ́ bí ẹni ẹ á ṣe púpọ̀ ẹ̀sọ́ máa tó ìtòní nǹkan. ọlọ́jọ́ máa bẹ̀sẹ̀ nìkan o ẹ̀sọ́ máa tó ìtòní nǹkan. kò bá bẹ̀sọ̀ máa tó ìtòní nǹkan ẹ̀sọ́ máa tó ìtòní nǹkan. bẹ́ẹ̀ ni ìyá wa ìyá alálùbáríkà ajá Rihanatu Fẹ́lẹ́lẹ̀ ẹ ti rí tọdún yìí ṣe tọdún tí ń bọ̀ kò ní bá yín nínú ìdààmú tọdún tí ń bọ̀ kò ní bá yín nínú gbèsè ẹ lè sí lówó ẹ lè sí lọ́lá ẹ lè sí lẹ́mí gígùn àtàlàáfíà ara ẹ bá ń ṣàmì àdúrà gbogbo ohun ìfẹ́ sọmídà fọnsà káàkiri àgbáyé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá báyìí tẹ́ ẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ẹ bá wa tẹ ibi pupa tí wọ́n kọ sàbọ̀ ní ìsín nísàlẹ̀ yìí kẹ́ ẹ fi darapọ̀ mọ́ wa lórí ìkànnì tá a wà yìí kò ní jẹ́ kẹ́ ẹ mọ pàdánù àwọn ètò wa lórí ìkànnì tá a wà yìí ní kò pẹ́ kò pẹ́ ẹ já pàdé lórí ìkànnì ohun ìfẹ́ sọmídà TV lọ́hùn-ún ká gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ níbẹ̀ mò ń gbé ètò kan bọ̀ wá fún yín níbẹ̀ ní kò pẹ́ kò pẹ́ ẹ dúró dè wá níbẹ̀ ẹ mọ́ ti lọ jìnnà ojúmọ́ ayọ̀ ojúmọ́ re ojúmọ́ dùnú lójúmọ́ tèmi yóò jẹ́ fún wa ẹ bá ń ṣàmì àdúrà mo kí yín lẹ́ẹ̀kan sí i pé ẹ kú kalẹ̀.